As it stands now, the horse has bolted out of the stables. I've been at work all week, not had time to, do much of anything else. Over the weekend, my GT Bank app was absent without leave. And so I was stuck. Couldn't pay salaries. Thank God my workers understand with me. Today that I'm off, I said, okay, let me experience this thing that is happening to Nigerians. Just taking a drive, passing one of the banks now. The queue is up to the main road. I've gone to 3 banks this morning. 3. No money. No money in the ATM. No money over the counter. No money. The sooner Mr. Godwin Emefiele and President Muhammadu Buhari sort this out, the better. Because this mindless conduct of this their untried and untested policy, the hardship against Nigerians for their own money, my money. My money, is it my money people want to use and settle debts? My money, people's money. People are crying, suffering. Even one of the banks I went to, there's a lady, I didn't want to video her because people are allowed to vent. She was just screaming and shouting there, and I'm sure she's going to stay there until they close. I just went, I said, can I see 10K? I'm sorry, the money has been exhausted. So the CBN is lying and telling Nigerians that they give the banks 30 million naira every day. I don't know. How are people going to finish 30 million naira every day? I'm not disregarding those videos where we've seen some banks hiding some of the money at the back. But the reality, as I've experienced, there's no money over the counter. There's no money in the ATM. Even one of the banks that I came out of, there were like 5 people under the tree waiting for the ATM to be refilled. What is going on now? What is wrong with you people? Do you not think about the resultant effects of the policies that you push through? You rush us to return old notes when you're not ready. You don't have the capacity and the volume to give Nigerians their money when and so needed. What is it? What did we ever do to you guys? You're saying cashless. Your internet is not working. Internet banking is not working. And you force people and you pigeon them into a hole. And when they shout, you are there in your houses. You and your children, you have money. You people, you will get your comeuppance. I am so pissed off today. I have been pissed off. But if I did not experience this thing by myself, they'll say, oh, she has started. Oh, this kid is negative about Nigeria. You never post anything. 3 banks, no money. Okay. That is why when things happen to you people, nobody they get mercy for now. When sickness fall upon you people, the money that you have packed, that I don't know whether you want to eat it for breakfast, lunch, and dinner. You suffer Nigerians on their own money. Okay. Kosi wahala. Continue. Àbí kéèyàn wà lọ hospital kí wọ́n náà fẹ́ rògùn fún èèyàn kó má rówó gbà ṣé ẹ̀mí yẹn ò ní lọ. Bí ẹni ń dáyàn lóró ni nà. Mo ń lọ sí Ìbàdàn. Change owó tó kù sọ́wọ́ mi 1,500. Mo dẹ̀ wọkọ̀. Mo dẹ̀ ra nǹkan 1,500 ti tán. Àti wá lọ sí Ìbàdàn sí ó di wàhálà. So bóyá ẹsẹ̀ mo fẹ́ fi rìn sí kò yé mi. Torí kò sí ọ̀nà àti gbowó. Mo tí mo dẹ̀rù náà ni pé màá gbowó ń bí báyìí. Tí màá ní First Bank tó wà ń bí. Torí First Bank mò ń lò pé màá gba owó. Mo ti dé First Bank Sango èrò pọ̀ ń bẹ̀. Mo wá ní Ìbàdàn tí mò ń lọ ó máa gbà mí lákòókò jẹ́ kí n bọ́ sí bíbáyìí pé tí n bá gbà ní Òjòdú bíbáyìí màá máa lọ sí Ìbàdàn. Kò dẹ̀ sí owó tó wà lọ mo fi wọkọ̀ débi.
mi ì rí náírà kankan wọ́n ní kó amótí ẹ̀ ti tò nọ́mbà tán fún mi ní nọ́mbà 210 ni mo fi tò gbàmọ́dẹ̀ tò wọ́n lówó ti tán nọ́mbà ti bank so mo sì fẹ́ padà wọ́n lówó ti tán ní bank so àti wá padà ń sìn òun lè fi pàdé mi bóyá máa fẹsẹ̀ rìn nísìn mò ń wo bí mo ṣe máa padà sí Ifọ̀ padà láti Ifọ̀ mo ti wá mi fẹ́ lọ sí Ìbàdàn mo ń lọ program kan tán ṣe ń bẹ̀ ní Jesus City ibẹ̀ mo fẹ́ lọ so kò wá sí ọ̀nà àti lọ nísìn àti wá padà báyìí kò wá yé mi mo ṣe fẹ́ padà kò torí kò sí owó tí mo fẹ́ fi wọkọ̀ gbogbo owó tó wà ní báńkì náà ti tilẹ̀kùn mọ́ yẹn kò sí tí mo fẹ́ ṣe bóyá kí n fẹsẹ̀ rìn kò sí owó kankan ò sí lọ́wọ́ mi mọ́ báyìí bẹ́ẹ̀ tí mo wò pé kí n gbà ń bí báyìí kí n kọrí sí Ìbàdàn tí mò ń lọ so tí mo tá à ń fèsì bí báyìí nìyẹn o. kí ni ẹ lérò pé a lè ṣe àbí àwọn ìjọba wa lè ṣe fún wa báyìí torí wọ́n ti fi ọjọ́ mẹ́wàá kún bá a ṣe mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n pẹ̀lú ọjọ́ mẹ́wàá náà ó dàbí pé kò ní ipa kankan tó kó àbí kí lẹ̀yin lérò pé ìjọba tún lè ṣe fún wa láti lè dẹ àwọn èèyàn lọ́rùn pẹ̀lú ọ̀rọ̀ owó yìí. ẹbí o tí mo rò náà ojú pé káwọn fa bá wa kówó yẹ síta nígbà tó wọ́n tún sọ pé owó àlòkù tó wà nílẹ̀ pé old money wọ́n ní ká kó wá pé tá a bá kó wá pé kó ń bá liquidate mọ́ wa lọ́wọ́ mo dẹ̀ kó owó tó wà lọ́wọ́ mi lọ kò wá sí owó tí mo fẹ́ lò báyìí sí iná so àti mi dẹ̀ lè fẹ́ bóyá mo fẹ́ fẹsẹ̀ rìn mi ò mọ ohun tí mo fẹ́ ṣe báyìí so tí ìjọba bá lè ṣe náà ni pé kán kó owó yẹn síta torí tí wọ́n bá kó síta àwọn kan tiẹ̀ ti ń sọ báńkì yẹn ní sí pé kò sí táwọn fẹ́ jẹ pé àwọn máa da báńkì yẹn rú àwọn ọlọ́pàá ló wà nídìí ẹ̀ tó fẹ́ kan dàrú so èkí ìjọba bá wa kówó jáde o. In our under the law, if you're making any policy, you don't just make a policy. You have to sit down and you have to know the consequences, which I doubt the government did, with due respect, because you must consider the market women, which are majority of the population, aside the salary person. Like for me, I'm a business owner and all that. So it's really affecting the economy and even is affecting people being able to buy their basic needs, which is food and all that. So with respect to your question, I don't think the 10 days is enough, and I would have believed that what the government would have done would have been to naturally allow the old money currency to fizzle out by making the new currency to just flow in naturally like the last time. The last time was not as hectic as now, and it's just not fair in Nigeria. It wasn't as hectic. They also made there was a change of currency, but the new one flowed naturally, the old one fizzled out, but that's not what's happening. Nigerians are really suffering and all that, and this is an opportunity for me to say that the government have to know that it's government of the people, for the people and by the people, and this is a democratic society. You must consider the people that voted you in, and now people are suffering. The POS cannot even be used. In fact, money is not in circulation. So the 10 days is not enough. They have to do something and just allow the new note to come in and flow naturally, then it will fizzle out the old note. That's what I can say. And another thing I must point out finally is that the youths are being affected. We because of the way things are going on, the youths now want to leave the country. Many youths are leaving the country, and when you see the youths that have left the country, you see that they were good human resource people, personnel that Nigeria is missing. So if they want to also curb the youth from leaving the country and losing their human resources, even look at doctors. We have few doctors in the country, and these are courses that you don't just walk into the university and then they are through with it. Now, currently in some of the hospitals, they don't even have doctors that are doing houseman, and so it's adding more pressure on the medical officers. So they have to do something. They have to extend the time. That's my candidate plan. And next time, when they want to do such regulation, they should sit with lawyers and
and then they should be able to sample what will be the consequences of these regulations and policy before they implement it, not when they have announced it and they will now start listening to the stakeholders. ẹ jọ kí lorúkọ yín sà. Ọmọọba Délé Owóyẹmí. ẹ káàbọ̀ sà. ẹ jọ lórí ọ̀rọ̀ náírà tuntun tí àwọn ìjọba wa tẹ̀ síta yìí, ǹjẹ́ ẹ̀yin ti rí ìyàtọ̀ kankan látìgbà tí wọ́n ti fi ọjọ́ mẹ́wàá kún ọjọ́ tí wọ́n ní ànínáwó ti tẹ́lẹ̀ yẹn mọ́? ǹjẹ́ ẹ̀yin ti rí ìyàtọ̀ kankan àbí àwọn ìdojúkọ wo lẹ ti rí láti ìgbà yẹn sísìn? In fact, nǹkan tí ìjọba torí ẹ̀ sọ pé wọ́n gbé ètò yẹn sílẹ̀ ó dàbẹ́ ni pé kò bá ìyà ó fi ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Lóòtítọ́ lódodo àwọn tó ń torí ẹ̀ sọ pé wọ́n change owó yìí ó dàbẹ́ ni pé àwọn gan ló ń jèrè, nítorí pé owó tá ń wí yìí wọ́n ti ra gbogbo ẹ̀ tán, kò sówó lẹ́ní báǹkì, kò sówó títún, wọ́n ti gba old one, wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Títún tán dẹ̀ ń sọ wọn ò rí kó sílẹ̀. A ti dé báǹkì lé ní yìí báyìí, kò sí ọ̀nà, gbogbo everywhere owó ọmọléèwé tá fẹ́ san gan kò sí ọ̀nà láti transfer, torí gbogbo ọ̀dẹ̀ iṣẹ́ wọn tó ń ṣe gbogbo ẹ̀ lọ́n close tí ò sí wọ́n ní CBN kówó wá. CBN kẹ́hìn sọ fún òun kówó wá, bí tó ń kówó yẹn sí la fẹ́ kàn sọ fún wa, ibẹ̀ la fẹ́ kàn fi hàn wá, torí àárí nǹkan kan tó fi hàn pé wọ́n kówó jáde. Nísìnyí mo ń láti rọ ààrẹ Buhari láti fi ọjọ́ kún owó ọjọ́, àbí pé kí owó yẹn máa di níná pẹ̀lú old one. Òun ló máa jẹ́ òpin sí ìṣòro táwọn mẹ̀kúnnù dojúkọ lénìí. Nígbà tẹ́ni tó lówó lọ́wọ́ ò lè rówó tó ní, tí ò lè rí gbà, tí ò lè rí ná, òun àtẹni tí ò ní bákan ni wọ́n. So business yẹn kò wá lọ bó ṣe yẹ kó lọ. Ẹni fẹ́ rajà òrówó fi rajà, ẹni fẹ́ tajà òrówó fi tajà. So gbogbo ẹ̀ máa rọ ààrẹ àti gómìnà Central Bank Emefiele pé kàn jẹ́ kí owó yẹn kó máa wà ní níná pẹ̀lú old note àti new one, kó máa lọ títí oníkálukú máa fi ná tọwọ́ ẹ̀ tán, nítorí pé kò mú ó kó bá ìṣòro àwọn mẹ̀kúnnù tó ń rí jẹ tó ń rí mu tẹ́lẹ̀ ni. Torí mo rọ̀ wọ́n kàn stop ẹ̀, kàn jẹ́ kó owó tá ná tẹ́lẹ̀ ká máa ná kí títún kó lè máa wọlé. Nǹkan tó lè dákun ìṣòro yẹn nìyẹn. Otherwise ìyà ọmọ Nàìjíríà ó ń pọ̀ sí ni o. Election ló dẹ̀ dọ̀tún láyé, so wàhálà tó wà bóyá kẹ̀hárí àwọn tó ní èrò ìbàjẹ́ sínú, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ epo kò sépo, new naira note kò sí. So báwo la ti fẹ́ ṣe tí gbogbo ẹ̀ fẹ́ rọrùn? Abẹ̀jọba àrọ̀ ìjọba kàn gbọ́ tiwa, kàn gbọ́ ti àwọn ọmọ ìkúnnù àti gbogbo ọmọ Nàìjíríà, kàn jẹ́ kí owó old one àti titun tó ń ṣe kó wá kàn máa ná lọ títí tó máa fi tán lẹ̀. Even èmi gangan fúnra mi wọ́n debit mi for 40,000 láti bí last month 28-27 mi tí ìrówó yẹn gbà títí dì sí. Even mi lè wọ bank, mo tún wọ bank, mo pe customer care sọ fún mi pé kí n ṣe sùúrù fún 24 hours ó ti ń lọ fún bí 8-9 days nísìn tí mi ò tí ìrówó yẹn. Mo tún wọ bank, mo tún fill form, mo tún ní kí n tún fáwọn ní 7 working days, mo tún fún wọn mi tí ìrówó yẹn gbà up to today. So wàhálà yẹn pọ̀ gan, kọ́ ló ń ṣàánú àkọ́bà àbútútù sí ni. Kí ni ìyànjú tẹ́ lè gba ìjọba tí wọ́n lè ṣe fún wa láti tún fi dẹ̀ wá lọ́rùn pẹ̀lú ọ̀rọ̀ owó? Kọ́ ṣàánú wa, kọ́ jẹ́ kówó yẹn pọ̀ sí, tí nínú tí yẹn bá pọ̀ sí ara máa dẹ gbogbo aráàlú. Nǹkan tí mo kọ̀ rí láti báṣọ̀báṣọ̀ nìyẹn, kọ́ ṣàánú wa, kọ́ àtòrí wàhálà yẹn ti pọ̀. Ebi ń pa àwọn èèyàn gan òrówó láti gbà, àwọn tó náwó wọn gan nínú báǹkì kan òrówó gbà, anybody kan suffer ni. Ara ń ka àwọn ènìyàn gbà téèyàn bá náwó ní báǹkì tí ò bá rówó gbà, ṣé àmọ́ tẹ́bí sì ń pa kí lẹ fẹ́ kó ṣe kò ní yarí? Ó máa yarí náà. Ara ń ka àwọn ènìyàn nísìnyí, ó yẹ kí wọ́n lè ṣètò fún wọn. Wọ́n tẹ̀ fẹ́ fún wọn ò fún wọn, ó yẹ kí wọ́n lè fún wọn ní díẹ̀. Àbí kéèyàn wà lọ́sítù kí wọ́n náà fẹ́ rògùn fún èèyàn kó má rówó gbà, ṣé ẹ̀mí yàn ní lọ? Bí ẹni ń dáyàn lóró ni náà, bí ẹni fi ìpọ́njú ayé múyàn ni, kò sì dá bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ò kọ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní ká má ṣe ṣẹ́ ẹnikẹ́ni ní ìṣẹ́ lórí ohun ìní ẹ̀.
ẹ má ṣe ṣẹ́ wọn ní ìṣẹ́, ẹ má ṣe pọ́n wọn lójú lórí nǹkan tí wọ́n bá ní. Ìgbà tí wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ lọ gbà tẹ́ sísì ẹ̀ tẹ́ ní kò jẹ́ bẹ́ẹ̀, wọn ò lè rí gbà. Wọn ò lè rí gbà. Èèyàn sì wà lọ́sibítù tàbí aláboyún, ó wà lọ́sibítù tó fẹ́ gbowó tó fẹ́ ná fún ìyàwó ẹ̀, kí lẹ fẹ́ kó ṣe tí ò bá rí gbà? Ẹ sọ fún mi. Ta ló fẹ́ ṣe? Ẹ jẹ́ ká fi wé ara wa wò, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn ká fi ṣírò ara wa wò. Tó bá ṣe mi tó bá ṣe yín ní ńkọ́, kí lẹ fẹ́ ṣe? Kò sí wọn tá kí ni ìtẹ́lérò pé àwọn ìjọba lè ṣe fún wa? ohun tí wọ́n lè ṣe ni pé iṣẹ́ rí nínú ayé tá a wà yìí, Ọlọ́run nẹ́ni tó ẹni ó bá òun lòun ó ṣàánú fún, òun ó ṣàánú fẹ́ni tó òun ó ṣàánú fún, òun ó sì yọ́nú sẹ́ni tó òun ó yọ́nú sí. Tí wọ́n bá ń ro ti àwọn mẹ̀kúnnù, àwọn aláìní, àwọn opó, lóríṣiríṣi ọ̀nà, àwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá, tí wọ́n bá ń ro tiwọn, tí wọ́n bá ń ṣètò wọn fún wọn, ẹ jẹ́ mọ̀ pé Ọlọ́run Olódùmarè á gbé wa níjà, á jà fún wa. Kì í ṣe pé ẹnìkan lè ní ìwọ tó ní nísìn tẹ́nìkan ò sì ní, kí ló yẹ kó ṣe? Bíbélì náà ni ọwọ́ ẹni tó bá ní la ó ti gbà fẹ́ni tí ò ní. Tá a sì wà ní kinní yẹn tí ìṣe ti yín o, tí mo lọ tọ́jú ẹ̀, tí nǹkan sì ń ṣe mí lágọ̀ọ́ ara, tí mo dọ́ hospital tí wọ́n ní kí n lọ, kí wọ́n ní lọ ro oògùn tí mi ò wá rówó gbà, kí lẹ ìrora arúwo lẹ fẹ́ kó máa jẹ? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ìrora ni nà. Lóòótọ́ ìgbìyànjú ìjọba ó dáa, ṣùgbọ́n ó ní àbòsí nínú. Àbòsí tó ní nínú ni pé ká ní pé kò irú policy yìí, ká ní kò kí n ṣe time of election, I think ó máa wà okay. Ṣùgbọ́n torí pé ó jẹ́ time election, ó dẹ̀ ń pressurize àwọn èèyàn, so kò jẹ́ kí ìpinnu tí wọ́n ní fún ọ̀rọ̀ owó yìí kó lè so èso rere. Torí mi ò rí pé ó lè so èso rere because bó ṣe ń bọ̀ yìí, wọ́n máa ń sọ pé tí wọ́n bá lé ewúrẹ́ àbí àgùntàn, wọ́n bá sunkún ògiri, ó máa jà padà. Kò sí bí ó ṣe lè gentle tó bá dé stage kan kó máa nàyàn, to get to a stage ẹni ẹ máa sọ fún ẹ pé má nà mí mọ́. Ó dẹ̀ ti ń lọ bí má nà mí mọ́ bó ṣe wà, ìgbà díẹ̀ ló kù. If care is not taken, ẹ wò náà, èmi náà báǹkì mo ti ń bọ̀, mi ò gbowó bọ̀, mo kàn fẹ́ deposit check ni. So àtẹni tó fẹ́ deposit check, àtẹni tó fẹ́ gbowó, àtẹni tó fẹ́ ṣe customer care, gbogbo ẹ ti lọ́lù nísìn, wọn lè separate ẹ̀. Èmi àti ọ̀gá mi a jọ lọ sínú Ecobank ní last week Friday. Òun ló lówó ẹ̀, is a project manager, kò lè rówó gbà láti fi complete a project. Owó ẹ̀ ni o, kì í ṣe pé bóyá ń dàṣẹ lówó, torí gọ́ọ̀mẹ̀ntì ilé ò tẹ̀lé fún yàn lówó náà. So pẹ̀lú gbogbo wàhálà yẹn nísìn, project yẹn ṣe ó ti di abandon project, nítorí èèyàn tó nídìí bóyá bíi tó yẹ kó ná bíi 100,000 ní èdè lórí project, ó ń wá bó ṣe fẹ́ gba 20,000. Ṣé yẹn làwọn boys tó ń ṣiṣẹ́ ní site fẹ́ gbà? Àwọn yẹn náà níyàwó ńlé, tí wọ́n bá délé lálẹ́ ńsìn, ìyàwó wọn máa sọ fún wọn pé káàbọ̀. Ṣé yẹn ní kò sówó, ṣé yẹn níyàwó fẹ́ gbọ́? Wọ́n sọ̀rọ̀ transfer àtijọ́ Friday GTB network kò lọ, ó ń hang ní títí dé First Bank. Àìdájí lèmi náà tó lè rí transfer ṣe, ìyẹn lásán ó ń dẹ́rù bàyàn. Èèyàn tí ATM ẹ̀ tó há níbẹ̀ lára àwọn tájọ dúró ń bẹ̀ ń sìn, kò sí bóyá fẹ́ gbowó, ó dẹ̀ fẹ́ repo. POS ń charge 1,000 lórí 5,000. POS ń charge, so èèyàn tó bá ń gba 30,000, bóyá ó yẹ san salary 30,000 fún nísìn, kẹ́nìkan wá sọ pé òun fẹ́ gba bí 5,000 lórí láìṣọ́ Ọlọ́run ò gbà tó yẹn náà. Kí ni ẹ lérò pé ìjọba lè ṣe láti fi di àwọn èèyàn lọ́rùn pẹ̀lú gbogbo wàhálà yìí? Well, the boy is in their court. Nigeria yìí, we have a ní nǹkan tí wọ́n máa ń pè ní willing power.
tí like nǹkan tí mo sọ fún ẹnìkan lánàá sàn ní during the December a níná for like 18 hours 17 hours within the Christmas time nísìn a kì í níná ju bóyá 2 hours lọ meanwhile a lè ní iná yẹn tí wọ́n bá fẹ́ kó wà ọ̀rọ̀ owó yìí náà nísìn wọ́n lè ṣe kó easy bọ́ nítorí pé ẹnìkan bìvẹ̀ ẹnìkan nítorí selfish interest àwọn míì ẹnìkan ó sọ̀rọ̀ lórí 1 million nítorí pé wọ́n fẹ́ fún lówó tuntun wọ́n ní láti yọ 300,000 lórí 1 million òun ló ṣiṣẹ́ owó ẹ̀ ẹ mọ iye iṣẹ́ téèyàn máa ṣe kó tó kó 1 million jọ kó tó kó 300,000 jọ kẹ́nìkan wá lóun yọ 300,000 torí pé ó fẹ́ gba 1 million ṣáyé nìyẹn ẹ̀dẹ̀ fẹ́ káwọn èèyàn kan jẹ́ law abiding citizen for how long will this continue so ìjọba ní willing power tó ń bá ready láti ṣe aráàlú o lè suggest but kò lè prevail lórí about 380 people tó wà ní House of Assembly gbogbo wọn lọ́gbọ́n náà gbogbo wọn lóye the ministry the agency gbogbo wọn lọ́gbọ́n wọn lóye náà professor wà nínú wọn PhD holder wà nínú wọn economist ó wà nínú wọn so if they are ready to make things easy for people they will do it.